哎，左手摆弄民族。你去什么话说？去找宝里？去什么话说？去找宝奴？哦，我来为难你，去找宝奴。你什么话说？去找宝奴？你咋浪把苦我嘛？来打错了你，去什么话说？去找宝奴。我是怀来了伟大的伟大拉子你其实为我写一小光路做了马克拉莫伟大做了你其实为我写一小光路给小光路给什么我写给小光路长老马子哥嘛来打坐了你给什么我写给小光路那我来光明我写卡拉西我写卡拉西路路有了哇Iya ideri bi gbe ra jidi ama ke ni ko lodo yo woman in silence fu baru sati ayin de barista aja daka jeje ama ja pariwo woman in silence fu baru sati baba mi ayide o ja ta lo tun le ra ide mo o Egun je mi o ogun mu mi Ayinde ogun omo ara lagbede omo eji gboja asure omo eji gbojo Gumo guga o Oyo kemberi o bi eni oko Oyo gambari o bi eni eni akara ẹjọ́ tó rọ lọ́wọ́n ẹjọ́ adúpọ̀ lẹ́wọ́n tí ó rí ni tó mọ́ ni lójú ṣe fẹ́ èèyàn ló rí ni tí ò wo bí táa wà ṣe fi wà láwó adékúnlé èèyàn òṣùpá ni ó ní bóyá jẹ́ pé ẹ ní ìtì ẹ̀pọ̀n láti wá bí ilé ni ẹjọ́ adúpọ̀ lọ́wọ́ ẹjẹ́ kẹfẹ́ rí ṣe thank you I say thank you, Sefia Lao. Ajo, Ajo alojo ko pata pata. Gbojo agbo mo o kale mo anko. Mo sa tura fura mi jeje si ope laye. Bibila bi mi alao jeje si ope laye. Ìyá ti bí mi àlàó kándò so máa pẹ́ láyé. Bíbílà bí mi àlàó jẹ́jẹ́ sí á pẹ́ láyé. Àlàó wékún lè máa rádi ìrú wa. Àlàó wékún lè máa rádi ìgbà wa. Mo ń ṣàdúrà, mo ń ṣàdúrà fúnra mi jẹ́jẹ́ sí á pẹ́ láyé.
Thank you. Moza dura for supa saidi apelaye. Oniye ele shami uto. Adebito eni kon hale. Oun la shadura ye ele shami e de le feran e didigan. Shafi ule le yo. Ele yo beni konja moda duro ni o. Ewo mi re ijo wo mo ti bere re fuji tipe gbogbo awon te wi won ba mi ni bere fuji ni ati nfowo se nkan re tawon to bere lasan a o pariwo ni e ma je ka ma deru barawa se rosu pa saidi o ma be oku tani ile ya elo oduru aburo mi ni eje mi ni jeje si baba to ibu mi eyan mi tun ni lodu fe se mo to nje be omo ya mi ni olugbogbo ti la tin gbenu leedi tin soro ya mi tin wole lala isilekun e pa imale kule afeni ti o ba da fun lo ma ni kite lomi mama da kilo supa se ta wa kan o se kunle ko se ni tolo won ba oponle akon hale mora wa ni ati je ati mu ni jeje si se gbo igba ti barista ku toyin ta fi ko le ti ayinla oloro ku owo lajo nse se be ko ni kunle alawo be ni konja alawo be ni kon binu aye da pe iso ko so amo mi oni korin pupo nbi iwo gogo ni wo mo ni fe do mi se to ba je ti kon ta cassette ni won ba ti mo ko ise ko ti ta cassette ni se wo gan onira alawa de owo mogo o ti to sibe bi n ba ti korin die alawa de osupa teyin lorun ka mama sagidi rara ma ti ja bere oro siso alawo ma bo lomo ko mo ke le wa ba mi ko temi o leyin ala mi so ma bo lomo ko mo baba lomo ko mo ke le wa ba mi ko temi o leyin ala mi so ma bo lomo ko mo ma bo ni yawo gbe ke wa ba mi gbe temi o leyin ala mi si o ma bo ni yawo gbe ma bo ni yawo gbe ke wa ba mi gbe temi o leyin ala mi si o ma bo ni le si ke wa ba mi si temi o leyin ala mi si o maboni leshi kuku maboni leshi tole wa ba mi si temi o leyin ala mi si o boni leshi le ma lulu mabore
bala ma un ko mo ma lulu akore o ni ya o ba ti se yawo akore bala jo ibi ba n se ti e o akore o ni si le ba n se ti e o akore ibi won ba ti gbe soku agba o akore ibi won ba ti gbe soku agba o akore ma bo ni ya o be o ma bo ni le si kale wa ba mi si temi o lẹyìn alami si o mabonileṣi ọrọ ni o mabonileṣi tẹle wa bá mi ṣe tèmi o lẹyìn alami si o. ọmọ àfàì mẹ́sì ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi látorí òjé èjè sí ọmọ ogun. Sẹ̀rí pẹ̀rú èyí lẹ́yìn wá kélèrè méjì ìjọ máa ṣe pọ̀ àjọ máa ṣe pọ̀ irú èyí lẹ́yìn wá. Báwa bá pọ̀ wá láwo tá o ní foundation tó dáa àwọn ọmọ wa tá a máa bí àtàwọn tí ó kọrin lẹ́yìn wá ń kọ́ tí wọn ò bá ní foundation tó dáa ṣe fi òṣò dáa kúnlé kó dá bẹ́ẹ̀ bá a bá ara fi yá. Aláwọ̀ kì í ṣe mí wọ̀ ṣe kì í ṣọ́pọ̀ nù kì í ṣe mí wọ̀ ṣe kì í ṣọ́pọ̀ nù. Aláwọ̀ owó lówó ẹ̀dá láti ní kì í ṣe mí wọ̀ ṣe kì í ṣọ́pọ̀ nù. Tọ́lọ́hun bá kọwọ́ mọ́ ẹ̀dá odò lówó kì í ṣe mí wọ̀ ṣe kì í ṣọ́pọ̀ nù. Aláwọ̀ ilé lówó ẹ̀dá ní dáná ti kọ́ kì í ṣe bí wọ́n ṣe ìṣọ́gbọ́nù. Tọ́lọ́hun bá kọlé mọ́ ẹ̀dá odò nílé kì í ṣe bí wọ́n ṣe ìṣọ́gbọ́nù. Ṣèfíù ọ̀làlówó ẹ̀dá ní ẹ̀dá láti ní kì í ṣe bí wọ́n ṣe ìṣọ́gbọ́nù. Bọ́lọ́hun bá kọlá mọ́ ẹ̀dá odò lọ́lá kì í ṣe bí wọ́n ṣe ìṣọ́gbọ́nù. Ṣùgbọ́n ẹni ṣèṣìlẹ̀ ó yẹ kí kalẹ̀ kí kú oríire. Ṣèṣìlẹ̀ ó yẹ kí kalẹ̀ kí kú oríire. Aláwọ̀ torí pé ká tó lè kọ́lé ẹjọ́ pé yẹ òfin gbogbo ọwọ́ jẹun. Ṣèṣìlẹ̀ ó yẹ kí kalẹ̀ kí kú oríire. Aláwọ̀ jogunle o akitan ni jogun ọkọ teyan ba kojọ. Aláwọ̀ ọmọ ní jogunle o akitan ni jogun ọkọ teyan ba kojọ. Ṣèfíù tàbá kọ́lé náà kakọ́mọ náà kakọ́mọ náà gbéyàn kọ́lé tó kọ́mọ mà ló lè ní sinmi. Gbéyàn kọ́lé tó lọ́mọ sí sọdọmọ sí tí ó kọ mọ bọmọ ó ṣe là ṣó lè ní sinmi. Aláwọ̀ báyọ̀ kọ́lé tó dọ́mọ sí tí ó kọ mọ bọmọ ó ṣe là ṣó lè ní sinmi. Oṣù bá sáyìí ni ló ń ṣílé water park láwà yìí o. Èní ni 12 tó mọ́jú 13 àjàwó mi ẹsẹ̀ ló gbọ́lé sí kún lè ṣe fi òun ló ṣeré lọ́wọ́. Ìgbìyànjú ló láyé bẹ́ẹ̀ dábàá ti ń gbìyànjú o. Gbogbo ẹni bá tó láti ràn lọ́wọ́ òun ẹgbẹ́ kó ṣe kiri. Ẹ̀dá tọ́lọ́ ń bá ràn lọ́wọ́ kì í ṣe mímọ̀ ṣe. Ẹ̀dá tọ́lọ́ ń bá ràn lọ́wọ́ kì í ṣe mímọ̀ ṣe òun ẹ̀dá láyé.
Olorun lo ran gbogbo wa lowo. Olorun da wa sapele orin, a n se bo se wu wa o. Gbogbo wa la lo moto nla, ki la fe ko lowo ba se ti o ti se. Ki la fe ko lowo ba se to lowo ba o ti se o. Ari toro osupa sayidi ewero repete ewenu lu eworin ewero repete osupa lo dana jole to pala wo se fi hu ko wa korin ewero po ma se po tan tun fera ama de ku wa du oti gogo ibata gogo ile ma kole ile alarin e ma fi ma do se se ri ala o mo recognize person se o akonde abasi obesere o mo ra pala ti ra pala wole saba toju ori dada eje mi ni ori somo dada eje mi ni osuba sayidi lo nsile o ala o se fi o lo korin osuba sayidi lo nsile emi ala o se fi o lo korin jeje si baba rafia emi o mo o emi o ma peru owo pa osi ise kinki oku ode awon ye oro pala ise toro idobale meri la o le se koda owo do yanju oro tele tele abo je tele amo ye o owo lo yanju oro tele tele abo je gbogbo yin la ki o tori saidi adupe se o tori osuba gbogbo ila ki o nitori saidi adupe se o tori osuba eyin te wa sibi gbogbo ye se adupe se o tori osuba atiku adupe se o te wa tori osuba adupe se o tori osuba adupe se o tori osuba adupe se o Osuma Governor wa dupe se o nitori Osuba dupe se o nitori Osuba Olopa to ko fuji adupe se o nitori Osuba adupe se o nitori Osuba oki o nitori Osuba o adupe se o nitori Osuba amalapala tori saidi iwona wa mo se bola tan president manu adupe se adupe se ori osuba ah amadupe se o nitori osuba adupe se o nitori osuba mo se bola tan adupe se o ori saidi mi adupe se o nitori osuba obo lu megbo ati kurin na o atiku mi eyan se fi uni eyan osuba ni eyan olumeko aja egbogbo aja o eyan toloke eyan mo daada gbogbo aja patapata eyan tala wo se fi hu e ma wa atiku mi eyan malu titi ni o ma safole o se ku dawo eje ka ma bara wa se eniyan lo ma be niyan se ti e eje ka ma bara wa se akonde
ẹjẹ ká má bára wa ṣe ènìyàn ló máa gbé ènìyàn ṣe ti ẹ gẹgẹ bí mo ti ń kọrin mi. Gẹ́gẹ́ bí mo ti kọrin mi, kò mà sẹ́ni tó lé mọ̀ọ́sẹ̀. Gẹ́gẹ́ bí mo ti kọrin mi, oníkóhun kó jábele. Kálukú pẹ̀lú ti ẹ̀sẹ̀, oníkóhun kó jábele. Èmi tí mo dúdú mo bí mọ pupa. Mo dẹ̀ dúdú mo bí mọ pupa. Òyìnbó yan mi láàlè ṣẹ́ o, mo dúdú mo bí mọ pupa. Ọtúnba òṣùpá sáré-dọ̀tí. Igwe sáré-dọ̀tí náwó. Ọtúnba òṣùpá. Oya igwe ọmọ alapo rẹ si alapo nla. Alapo rẹ si unawo owo se fi uwo moko. Eyan to supa sayidi yomo ni. Eyan to supa sayidi mi alapo rẹ si wo nawo. Gbogbo yin le wa bo supa nawo. Gbogbo yin le ba gbogbo panawo. Sayidi ti a ti kuro ni mi haya to somo ni kola. Onile ba fe lole akola e jade. Omo o, omo o, omo o, omo o, omo o, omo o. Oya igwe omo mi. Ona mi lowo igwe omo o. Eyan to supa igwe omo o. Ile alayo wo mo ni. Otunba osupa na mi lowo lo. Sai don ti la ri eyan to supa. Ona wo se fi mi. Kale kule kule impression with your video. Kale o kajiku kale kaja usara shiri mi jile pam pam. Eja lawo kano so titi to vide nukaji. Apini o shaku kale o lori ire. Tori o shuba sayidi ila shiwa biyo. Apada saburu o niko ila e. Iyami kijo alala o kule. Ta lo so pe ko si doyi eyan ti dowu mi kuku mi o eyan mo kuku ilo wa de omo dada do ku omo dada ni adisa adisa ba ale oko lu seun ora adisa re to adisa nawo omo ni baba ekun ekun ma fara soko. Oni mo bare owo seun omo kuku eku ojo meta opogbo le nko alara fa oju ku idowo idowo mi kuku o seun yeye o pokere lu gogo abi eyo lawa pokere lu gogo abi eyo lawa pokere lu gogo abi eyo lawa pokere lu gogo abi eyo lawa. Ìyá o, ìyá àwa ìlà fèkèrè lẹ́tà bọ̀dà lè ṣòro. Àwa ìlà fèkèrè lẹ́tà bọ̀dà lè ṣòro. Ṣèfíù, àti ṣàwọ̀ òtí ìnáwó mẹ́wọ́ lójú. Àti ṣàwọ̀ òtí ìnáwó mẹ́wọ́ lójú. Ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń pè é, bẹ́ẹ̀ ló jẹ́. Yami be shempe o, eloge. Oluwo latu ape na losi, oluwo latu ape na losi. Oko kongogo ni yawa lake, ni yawa loko. Ele oro ko omo ogboye o. Ala o bo
of national progress ibadan le oluyole omo ilu yin ni eni lati feran e o ibadan ti o kola o gboju sani dede si baba ara ofiya o su pasa idi sari down bi o ejo lawo ka do so do o su pa o asamati jijo alala o mi gole gole omade to gole gbogbo nta wa wa le ni o e o le ri o nta wa wa ka korin lowe lowe ka soro loro loro eje ko jijo mi eyan so fun solution gbogbo je ko rin waye nigba to ba fe ko rin waye ado meta lado mi ado meta lado mi mo gbe kan mi mo fi kan sari oko to ku nbe la ko mi orin ni jeje si baba ra fiya le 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 la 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 Abukari mo so pologun ni mi Emi dupa pologun sale mi o Awon ti won jo mo le mo mu ti won jo mo ore fe Ah iwa won ko oju ti sulo Inu won le oju te sulo Iwa won ko oju te sulo China lo ko so bi o se mu alaji to nawo Oko ta ju da Ekan si sola lo ko so mi o na o Alara fari ajo kara fare mo ka ni ala o Shalo supa o fe ma commit mi ni Baba rafia oro bi awo iyan wa nbe kule Alaji ni mi 17 alaji ba wa saba Ki ma pegede ki ma se bi aki iro lo pa mi o ni se ru e lebi national progress yo mori karashi gbogbo badon fuji karashi ni badi mi ni lati kekele ajo wa ti beti pe ni aidera shidi nko o gbogbo badon e toju taye ejira currency dada gbogbo apata kajo ma bara wa lo majo bara wa sepe obesere abas nilode Akonde Abbas kilode Padi ala o se fi hu ni kunle kunle Gbogbelere le mi nba se walayi gbogbelere le mi nba se Gbogbo lori le mi nba se walayi gbogbelere le mi nba se Alawo lolodi ninu lori nile yo gbogbelere le mi nba se Akonde sero mo pani baba don sero mo pani mo se bala don eyan alagbada ala lati wu mi o eyan alagbada olohun forunke sakani ya hu wa alagbada to dologbe josi baba ara fiya sunde so gbadun mi o omo ya je o mori aburo mi o ka ba si Dani umi omode aburo jeje si yo boko baba ara fiya mora lumi kabiru mi eje mi ni mori kunle inspection mi omo dada ni kole pe nko mo le pe nko kole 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 pe nko ani ti o ba mo gba iya mi bi mi kole pe nko Ko le pe nko ko na ma rorun wa la keji Ero Shafiu Ero wa omo oko Ero wa o
ojulumo lo lere ni o erowo o oro to ba ndoluwo ege oro to ndoluwo pela pe na o to ba wa si pa o le ma so si erowo o ero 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 aboku ero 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 Erowo ojulumo lo osuba lo lere ni o erowo oro to ndoluwo aye oro to ndoluwo pela pe na to ba wa si pa o le ma so si erowo kule o erowo o alumi o erowo o awon ma nu gbogbo ba nse nse won fe ko ni loto o e la kiti lo awon ma nu ba nse nse won fe ko ni loto o won la kiti won op ma nu fine music ewo mo se bola tan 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 president imano ewo mo se bola tan national president ewo mo se bola tan national president ewo mo se bola tan national president ewo mo se bola tan ega eko fo so padi mi ni avo Eyan de ko fo so padi mi ni Awo tala omi dondo gorin gorin E ko fo so tai koin Win ni loju orogun eji waran loju ya e Bumi merele no mi kin pada seyin e Akuma ari majo alumi ka biru ko sumo bi o Bita biru ba so pe ko sowo Olori anti crime awon ta man ta ke se ti wa ton kin ba se lowo wa e ko fo so lo wa ni bi e Jẹsẹ mo si o Tugbọn ko to di ko sun lo O tun wa je grofa si iyen lo je ko to yi pana Ki wa ni grofa te forma kekere E o ma pe o lo nu e oni le lo ni eyin le fe ko mo ti ebi O mo pe grofa to le fa Ebi o mo pe grofa to le fa o asun ajilo wuro lo gogo asun ajilo wuro lo gogo iya to bi lo mo oso be ni ayin o emi mare mo je yin mo je yin mo je yin emi mare mo je yin ki lo se ti ni je yin e tete banwo e tete banwo e tete banwo Ki baba to bi lomo oko lowo owo wa Tori 20,000 ni ohun sa lowo mi o Baba la weda kweda bo weda kun ko sowo Mo ni bi kankan ti mo fe ya owo yen E sa ba ohun to je ko ina Ifun mo le fi yawo mi si ayin Emi fi wo wo lo o Kere
se boye keli sanu mi. Modun yi ma san to ba wa dodun to nbo ma tete so fun yi pada ni bologbe fere ni maya e ni bologbe fere ni maya e o awa oni le gba kowo podun kan to ba na so keke le ri e sugba ko wa dodun ko le ya e a o fe wahala ya wo ma san e pa fe ya lowo e kuku lo ya be o si ya lowo e je ko ma lo ewo ni wahala te wa fi se lo be nu isi bi alayo nu so ka be isoro alayo juro ara si o kan yi e da si o o ko ja fe nu royin sa ko go baba ba akole eleyi ni aya maso lori audio cd ati vcd ani ani takiti ni o ko ja be afika ma je kan la ta ba gbo ta ba wo lowo ati wo ko meji lojo to ti pe aya maso ti na gbo gbe ja de sara oto ju bi pati edo na da lo npe mi o ta lo npe mi ki le de fe wi isowo alairise e wo le di temi so ti fe sanwo mi tabi o de fe rojo to si were to le ro o ti mi gbe lo aya maso emi o lowo ti wo san gogo yin e je ki lo se bo wu e lo ya mi gogo yin e je ki lo ko de wo mi ki sa fun e atani kata wa wo ro wo ku wo comedy exercise dance ni o o wole kon le yato ele yo ni rifa awo tu wo ni audio cd ati vcd aya maso as produced by Nagogo baba ba comedy fura e ati di aya maso jade from the stable of solution music and films international kilometer 32 badagri expressway koko micro lagos telephone 06 722 4402 the test release audio cd ati vcd Nagogo se bara te gbo te wo e gba pe koju kan lo comedy toju comedy lo leleyi o is a boss for every home o ye ma grab e lo be